sọ àǹfààní tó wà lára kéèyàn máa sin òrìṣà yẹn máa jẹ́ kẹ́ ẹ mọ̀ sàn. Àjàyí èmi ni Àjàyí Àdàbà ọmọ Akérédolú. Òòṣà Alaraagbo ó jó òòṣà gidi tó jẹ́ pé ó make sense fún àwọn èèyàn. Òòṣà Alaraagbo jó òòṣà gidi tó jẹ́ pé à ń wò tó dẹ̀ da lóòṣà Alaraagbo. Òòṣà Alaraagbo fún àǹfààní ọmọ wa ni tó jẹ́ pé tí ò yẹ kó parun láéláé tó òòṣà Alaraagbo tí ò fi lè parun ní gbogbo ìgbà. Ọdọọdún la fẹ́ máa ṣe ní Ifẹ̀ láti ẹ̀ àwa síbẹ̀ ibẹ̀ náà láti jẹ òòṣà Alaraagbo tó jẹ́ pé tó wá tún a tó ń lọ odò ní ìsìn. Òòṣà Alaraagbo òòṣà gidi ni kò sẹ́ni tí ò wúlò fún ní gbogbo ìgbà kò sì sí èèyàn tí ò wúlò fún àtọmọdé àtàgbà tí ò wúlò fún so yóò dáa fún gbogbo wa tí gbogbo wa á láyọ̀ á sì lálàáfíà. Òòṣà Alaraagbo ó bùkún èèyàn ó bu ọlá owó iyì ó bùkún èèyàn. Èmi tí mo wà ń bí ara ọmọ òòṣà Alaraagbo ni mí tèmi gangan tí mo tún dókùnrin tí mo dó òòṣà Alaraagbo tó sì gbèmí ó gbèmí fowó ó gbèmí sọ́lá ó sì gbèmí sọ́mọ tó jẹ́ pé mo bímọ láyọ̀ àtàlàáfíà èmi àtìyàwó àti ìdílé mi ó sì gbè wá láyọ̀ àtàlàáfíà tí ò sí wàhálà kankan fún wa. So mo dúpẹ́ lọ́wọ́ òòṣà Alaraagbo àti yèyé ìyá Ọ̀ṣun Àbíkẹ́ Oòduà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. So ọmọ òòṣà Alaraagbo ni òun náà sì yàn ní òye inú mi sì dùn sí lọ́rùn ọmọ òòṣà Alaraagbo ó sì ń kọ́ ọmọ òòṣà Alaraagbo ó sì kú wọn dáadáa tí ò sí wàhálà kankan fún wọn tí ò sí dààmú tí ò sí wàhálà tí ò sí yọnu fún wọn títí ká wọn ẹmẹ̀wá ẹ̀ pàápàá ló wúlò fún ó sì dáa. So yóò ṣeé ṣe lágbára Ọlọ́run àwọn òòṣà yóò gbé wá àwọn onílẹ̀ yóò gbé wá àwọn òòṣà tó nílẹ̀ Oòduà wọn á sì gbé wá kábíyèsí o ọba Alaraagbo.